lábẹ́ òrùlé kan. Lábẹ́ òrùlé kan. Ṣé náà tẹ̀ fún wa lẹ́ẹ̀kan láàrin ọ̀sẹ̀ méjì àbí tẹ̀ fún wa rárá? Lábẹ́ òrùlé kan. Ọ̀rọ̀ tó lọ kẹ́rìsì mi kù. Tàbájà àmàdúrà. Gbogbo ẹ̀ pátá ni máa san fún ẹ tí bọ́dá mi bá dé. Ká fìfẹ́ lò torí ẹjọ́ wa lábẹ́ òrùlé kan. Lábẹ́ òrùlé kan. I'm single and I'm not ready to search for any boyfriend. Tó bá bí yín re, tó bí yín re, ẹ̀yẹn lọ gorí ipò kẹjà náà, tẹ́ ẹ bá ní jẹ ìyá ńlá yáyà. Ayé máa sí lára ara wa, ẹ jẹ́ ká fìfẹ́ ọ̀ra wa, àwa ara wa la ríra wa. Sọ̀rọ̀ pé mi ò lè má rí ni. I would love to meet this lucky woman. You will. So we have to learn to love each other, learn to stay together, because at the end of the day, we are not the same, we have every reason to stay. Baby Bola, Ariwi, baby Joka, Ariwi, baby Buki, baby Leko, gbogbo wọn ló wà Ariwi. Tàbájà àmàtúrẹ́, tàbálọ̀ àmàtúndé, ká fìfẹ́ lò torí àjọ wa lábẹ́ òrùlé kan. Lábẹ́ òrùlé kan. Lábẹ́ òrùlé kan. Lábẹ́ òrùlé kan. Nínú ilé kan. Tàbájà àmàtúrẹ́, tàbálọ̀ àmàtúndé, ká fìfẹ́ lò torí àjọ wa lábẹ́ òrùlé kan. Lábẹ́ òrùlé kan. Lábẹ́ òrùlé kan. Ọ̀gá Nepa ìwò la rí gbọ́. Bíìlì yín la mú wá. Mo tó àrà tá à ń sanwó ẹ̀. Ijó rẹ̀ ti múná wá gbẹ̀yìn tẹ́ ń pín bíìlì káàkiri. Ẹ ṣáà lọ sanwó yín. Ẹ má bínú Ọ̀gá Nepa. Ẹ ní máa gorí òpó tẹ́ fi máa já náà. Ṣé ẹ̀yin ò gbọ́ pé wọ́n ti fi bluetooth jáná lórí òpó Wàhálà sí? ti yín nìyẹn, yẹ báwo yín kẹ́ fi já. Ẹ ṣáà lọ sanwó yín. Tọ́ bá bí yín rẹ̀ débí báyìí wá já náà. A ní owó kọ̀ọ̀kan tá a san torí ẹ̀ múná wá. À ń san. Tọ́ bá bí yín rẹ̀ wá já náà. A ní owó kọ̀ọ̀kan tá a san torí ẹ̀ múná wá. Mo sáré jí fóònù brọ́dà mi lò ní jàre. Ṣàlàáfíà ní gbogbo. Àjọmọdé bẹ̀ náà ni. Má wọ̀rí, wọ́n ṣáà má wọ̀rí. Bá ti di lálẹ́. No problem. No problem. Mo mọ̀ ọkọ̀ mi jẹ́ kí n lo rọ́bìṣì náà. Kí ni gbogbo ilé? Kí ni fóònù mi ṣe lọ́wọ́ ẹ̀? Èmi tí wọ́n dẹ̀ kó má fọkọ̀ fóònù mọ́ ni. Èmi sọ pé kó má fọkọ̀ fóònù mọ́ ni. Wọ́n náà kí n lo fóònù yàn ní ọdẹ ní sùúrù. Tí bá gba ìwájú, ṣé ìta ló ń pè gan? Àwọn olóńtẹ̀ wọ́n náà pè yàn. Ọdẹ gbé dẹ, máa mú fóònù. Kí ló dé? Tí bá sún ẹ, wà wó bí erin. Wà á dẹ̀ máa ṣe bẹ ní kò kí n lo fóònù mi. Báńtú ara. Jẹ́ kémi náà rí owó ẹ̀ nínú fóònù mi. Mo dáná. Owó tó lọ bátìrì kù. Fóònù ẹ ti ká ẹ lára jù, ṣùgbọ́n tó bá jẹ́ tìyàn ni, wàá máa lò ó ni. Ọ̀rọ̀ tó lọ kẹ́rìsì mi kù. Bíbí sílẹ̀ jọ. Mi ò kúlẹ̀ náà kó ló lápá ni. Mi ò ní ẹ̀kọ́ máa kọ́ lápá ni. Wàá máa lo fóònù yẹn ṣùgbọ́n wọn ò ní fẹ́ kọ́ lo fóònù yẹn. Ṣé ẹ rí owó ẹ nínú fóònù tèmi náà pa á? Àmọ́ mi ò bímọ ọlọ́run. Mi mọ̀ tó ti lílè ní wọlé tó wá báyìí. Torí ẹjọ́ wa lábẹ́ òrùlé kan. Lábẹ́ òrùlé kan. Lábẹ́ òrùlé kan. Okay. Baba, Well, how am I there? very fine, are you? Yeah, I'm okay. When did I check on you, Jared? Perfectly fine. I can see. Okay. Yeah, boyfriend there, young Kono. Baba, What? I see something. Ẹ wo, èmi ò ní boyfriend kankan. No. Don't bring me that. Má gbé yẹn wá, Abba. You see, kì í ṣe baby. And so there is no crime in me asking after your boyfriend, okay? Okay, ṣé ẹ fẹ́ gbọ́ òótọ́ ọ̀rọ̀? Yeah. Mi ò ní boyfriend kankan. I'm single and I'm not ready to search for any boyfriend. Okay, that's a lie. Are you telling me you are serious? Okay, kí lẹ ta lẹ́bẹ̀ẹ́ mi ṣe lẹ́yìn báyìí? Okay, God is my witness. Mi ní boyfriend kankan lọ́wọ́. Okay, but what one repair lánàá? That boy. Yes, that boy. You see,
Actually, nǹkan tí mi kàn wá after ni pé I want to be able to be proud of you. You know, mo fẹ́ kó jẹ́ ọmọ tí èèyàn lè máa fi yangàn láwùjọ lọ́jọ́ kọjọ́ pé no, that is actually my sister. That is what I am after. You're a very, very good girl. You will be proud of me. I will be proud of you. Sure. Do you know what is called relationship? Kamashori arawa. And all of that. Okay, you know what? I'll tell you what relationship is. Relationship is about love and hatred. Do you know the best relationship to have? I'll tell you. Only relationship ti ẹbí, family relationship. Ṣùgbọ́n pé ìfẹ́ tí àwọn òbí ní sí ọmọ, ìfẹ́ ìyá àti ti bàbá sí àwọn ọmọ òun ni ìfẹ́ tí ó lágbára jù lẹ́yìn ìfẹ́ Ọlọ́run sí wa. Kí gbogbo ìfẹ́ ọlọ́kùnrin sóbìnrin lè irọ́ ni I am your brother, you are my sister. The natural love tó wà láàrin ẹbí is what we have for you. Shall you understand? And tí Ọlọ́run ṣe fi àwọn òbí wa ṣe Ọlọ́run wa láyé ni wọ́n ṣe ní ìfẹ́ wa tó. Bẹ́ẹ̀ náà dẹ̀ ló yẹ kí àwa ọmọ náà ṣe ní ìfẹ́ wọn tó. Irú gbogbo àwọn tá à ń sọ ẹ̀ ìfẹ́ wọn má jẹ́ kán fi deceive ẹ o. You are the apple of our eyes nínú ẹbí wa ṣùgbọ́n, and I'm proud of you ṣùgbọ́n. God bless you for me. Thank you so much. No problem there. My people tọ́jú ẹ dé ibi tó fẹ́ kí n tọ́jú ẹ dé. All right, my dear. So, wow. I need to pick this call, okay? Yeah. Okay. I need to pick this call. Hello, Mr. Marshall. Yes, sir. I'm just calling you back. Yeah, come in. What a surprise! Benji! My brother! You're looking so dapper in native and all that. Come on, sit down, bro. Don't look sweet, don't look nice, don't chubby, don't pumpy. I'm good, as you can see. Yeah, Lekan ti lọ síbi iṣẹ́, Jọkẹ́ ìyẹn wáṣẹ́ lọ, Bukky lọ school. Èmi gan mo wà lórí ewé báyìí ni mo ṣe wà nílé for the past 1 week. I've been on leave. That's you know? Oh my God, look at you. Kò tútù ni. Actually, kò síná, really. Àti nínú gbẹ̀yìn sí ó di tó ọjọ́ márùn-ún. Ó tẹ̀ ti jù bẹ́ẹ̀ really. We've been running on gen. I mean. Whiskey ló gbé fún mi yìí. Kò kí n ṣe whiskey, you know. Kò kí n ṣe whiskey. But then for the whiskey, tó bá ti dalẹ̀, we'll go to the club now. You know how they do it now. Yeah, but let's talk about this more. Joseph, you should pay. We'll talk about that. But then, Shfi, don't worry. Look at you. You're coming from the United States and you're dressed in native. I'm still Nigerian, you know. I like that. Nigerian. At least you promote our culture and tradition. You see, you have come at a good time. Yeah. Because I'm plan wedding me lower by. Yeah. Yeah. Getting married. So maybe you'll marry. I'd love to meet this lucky woman of yours. You will definitely meet her. I would love to. You're looking so. I have to say you're looking sweet again. Hey, how was the trip? Airport, everything. No, it wasn't easy. From the airport, Nigerian airport, though, it wasn't easy. But thank God we're here. I know. Don't worry. I will, of course, check you into a good hotel and then. Thank you. We'll see. Oh my God, my chest. Lábẹ́ òrùlé kan. Èwo ló fẹ́ sè fún mi báyìí? Láti jọ yìí ó mọ èyí tí mo miss jù. Èyí tó máa ń sè fún mi àwọn chips and chicken àti geese dodo yẹn tó máa ń sè fún mi. Àtẹnu oúnjẹ yìí náà ni. Jọ èyí tí mo ti ń sè láti jọ ó dé lò tó fún mi. Má worry. Gbogbo ẹ̀ pátá ni máa san fún ẹ tí bọ́dá mi bá dé. Ìwọ ṣáà ti sè fún mi. Madam, owó lọ́wọ́ ẹ̀yin lẹ̀.
bẹ́ẹ̀ ń tiẹ̀ rí. bẹ́ẹ̀ ni. ó ti láìkó owó jù. ọ̀rọ̀ owó yìí náà ni. ṣe fún mi lónìí. ọ̀rọ̀ lórí láìkó owó. ọ̀gá mi. ọ̀pẹ́ láwọn kan ló gé yìí. àwọn náà kò fún mi o. So you're paying me my money. Swala. Oh my God. ṣé ọkọ máa ìlú ìbàjẹ́ gan ni wà ìyẹn tẹ́tí mo sá lọ sí nítorí pé iná wọn tó wọn lépo níbẹ̀ so má ti sá padà sí ìbà ẹ̀bà. Màìdíá kọ́ tí ìjọba fi ojú wa rí òun lórí yẹn o. ẹlẹgbádùn ẹlẹgbádùn. À ń gbádùn kẹ̀. ó ti mọ́ra. ṣé gbádùn eléyìí ni àbí yà? àǹtí ẹ má dà lóhùn mi ò kúkú lè kúrò nílé jẹ́jẹ́ náà ló sọ pé òun ò dúró sí ilé pé hòtẹ́ẹ̀lì lòún fẹ́ lọ dúró sí nígbà tí 12